Good day, viewers. You are welcome to another interesting episode of the Gospel Truth. Coming to you from JSW Gospel Preachers. We are gospel preachers. Let us ask ourselves, are we fake or genuine Christians? Jésù àti ẹ̀mọ́ náà jọ sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa. And the son that you will bring born to the world will be called Jesus. Also think. And tract publishers. For inquiries, counseling, prayer requests, and sponsorship, you can call 080-3919-7461 or 081-2340-5178. Also, you can check us on YouTube. Just search JSW. Also, NTA 10, Thursdays 5 p.m. and NTA Ibadan, Saturdays 5:55 p.m. We call on our Father in the Lord, Evangelist Bade Adedokun, to give us the word of God. May the Lord bless you as you listen. Lónìí, a fẹ́ wo àkọlé ọ̀rọ̀ tó sọ pé jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run. Má ṣe jẹ́ olùgbọ́ nìkan, bí kò sí pé kí o jẹ́ olùṣe. Jákọ́bù orí kìíní ẹsẹ̀ ìkejìlélógún dé ìkẹẹ̀dọ́gbọ̀n sọ pé ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ olùgbọ́ lásán, torí pé tẹ́ bá jẹ́ olùgbọ́ lásán ẹ ń ta ara yín jẹ ni. Wọ́n tó jókòó sí ilé ìjọsìn fún ọ̀pọ̀lọpọ̀ àkókò tí ọ̀rọ̀ Ọlọ́run sì ń tẹ̀síwájú tó ń gbọ́, ṣùgbọ́n tó jáde tán tó gbọ́ etí ẹnu, ara rẹ̀ ló ń tàn jẹ, ó lọ fi àsìkò ara ẹ̀ ṣòfò ni. Jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run, torí pé inú ìwé Róòmù orí kejì ẹsẹ̀ ìkẹtàlá sọ pé olùṣe nìkan ni a ń dá láre. A ní ọ̀pọ̀lọpọ̀ olùgbọ́ lẹ́nu, ṣùgbọ́n àwọn olùṣe kéré níye. Ìdí nìyẹn tá a fi sọ pé ọ̀nà ọ̀run àpáàdì tóbi ó fẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà ń bẹ̀. Àwọn olùgbọ́ tí wọn kì í ṣe olùṣe ọ̀nà wà lọ́nà ọ̀run àpáàdì. Àwọn tó ń jẹ́ olùṣe náà wà ní ọ̀nà tóóró tó lọ sí ìjọba Ọlọ́run. Bó ṣe ń gbọ́ mi lénìí, jẹ́ olùṣe kí o lè lọ sí ìjọba Ọlọ́run. Àbí kí ló ń ṣe ẹ̀sìn yẹn fún? Kí ló ń lọ sí ilé ìsìn fún? Bí kò ṣe pé kí o lè wọ ìjọba ọ̀run. Báwo ló ṣe lè wá jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run? Má ṣe tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ láti ṣe ibi. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ olùgbọ́ lásán, má ṣe tẹ̀lé wọn. Yára rẹ sọ́tọ̀ pé ìwọ jẹ́ olùṣe, ìwọ sì máa ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Gbígbà ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, Bíbélì sọ pé láì Olúwa ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ sí ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀ sọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Ayé àtọ̀run lè yí padà, ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Torí pé Ọlọ́run fúnra ẹ̀ ò yí padà. Ọ̀rọ̀ rẹ̀ tó bá ti sọ, òtítọ́ nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ò lè yí padà. Wọ́n sì rò pé ayé tá a wà yín sìn ó yàtọ̀ sí ayé ìgbà kan tí wọ́n ṣe kọ Bíbélì à ń sọ. Ọlọ́run ló sọ̀rọ̀ bí ó ṣe sì rí nìyẹn títí ayé. Ọlọ́run kò yí padà. Matthew 24:35 yẹn sọ pé ọ̀rọ̀ mi kì yóò ṣaláìṣẹ. Yẹ pé ayé àtọ̀run lè kọjá lọ ní ọ̀rọ̀ òun kò yóò ṣaláìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ní ṣaláìṣẹ o. Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀ o. Ẹlẹ́ṣẹ̀ ó lọ sí ọ̀rọ̀ àpáàdì, gbóòtọ́ ni o. Ẹni tó bá ṣe rere ó lọ sí ọ̀rọ̀ rere, bó ṣe rí nìyẹn o. Ìwọ onírọ́ alágbèrè onípanṣágà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ò nílé wọjọba ọ̀run. Lóòótọ́ ni o. Kò ṣe gbogbo tó pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ilé ìjọba mi. Ohun tí Bíbélì sọ nìyẹn nínú ìwé Matthew orí keje ẹsẹ̀ 21. Ǹjẹ́ ìwọ wà lára àwọn tó kàn ń pe Olúwa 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 lásán? Lórúkọ àlàlé ni. Ìgbàgbọ́ láì ṣiṣẹ́ òkú ni. Jésù ní ẹ̀yin jẹ́ ọ̀rẹ́ mi tẹ́ bá ṣe gbogbo tí mo pa láṣẹ fún yín. Ọ̀rẹ́ Jésù ni ẹ tó bá ṣe gbogbo tí Jésù ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó bá ń ṣe ọ̀rẹ́ Jésù kí tó lọ jẹ́ yẹn, ó jẹ́ ọ̀rẹ́ Sátánì. Má jẹ́ ọ̀rẹ́ Sátánì o. Wo Joshua, Ọlọ́run sọ fún pé ìwé òfin yìí kí yóò kúrò ní ẹnu rẹ, nínú ẹnu tí máa ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Ẹ̀rí Joshua ní bó ṣe èmi àti ilé mi, Olúwa ni àwa máa sìn. Ìwọ àti ilé ẹjọ́ olùṣe, ẹ má jẹ́ olùgbọ́ nìkan kí gbogbo yín lè wọ ìjọba ọ̀run. A sọ fún ẹnu ìwé Psalm 1, 2-3 pé àwọn tó jẹ́ olùṣe ni wọ́n ó ṣe rere.
ṣe rere lónìí o, jẹ́ olùṣe. Jésù sọ wípé ìbùkún ní fáwọn tó gbọ́ tí wọ́n sì ṣe. So tó bá fẹ́ ìbùkún, gbọ́ kí o sì ṣe. Jésù náà ló wá ń sọ wípé kí ló dé tẹ̀ ń pè mí lólúwa olúwa olúwa tẹ́ẹ̀tẹ̀ sí tí mo pa láṣẹ fún yín. Lórí tó ń pe ara ẹni kírísítẹ́nì tó ò dẹ̀ ṣe ìfẹ́ kírísítẹ́nì náà, ṣe ìpinnu lónìí fi ayé ẹ̀ fún Kristi. Gbàgẹ́ lóluwà tó gbàlà rẹ̀ kó sì máa ṣe rere lo ayọ̀ rẹ̀ lọ.